Nga t'olorun ba je ki Yoruba o de be ranidiran re o ni jenu seyin Ndeni keni ti o fe mo ta Yoruba fun oloselu ba sokunrin ba sobere be omode ijagba to je pe ife Yoruba to lohun niyan ko de nu e bi se nsoju wa ni tun se baje wa le le Yoruba be lo we asiko ta wa yi ko ye ka Yoruba mo binu ara wa ko ye ka mo ja si ipo ko ye ka mo ja sagba mi o mo ta n ja sagba si mo ta n ja si po si na to lo ba ti yen de ke je ka ti leyin ki gbugbu wa jo le debi ta n lo gba to lo yan Mose gbugbu awon se tele Aaron ni tele awon to ju Mose lo wa nbe enikan lo pitan fun Mose ti Mose fi ja ina awon family re ton je ju ngba ti Mose koju ogun si won ton ba won ja tori pe Mose ni olori ogun farao agbalagba ton mo itan Mose ton bi Mose loju e lo so fun Mose pe Moses family re ni wa mo pa wa mo o mo ton se ni awa family re lo npa se be nikan lo so fun ohun na de tun be na to tele Mose leyin ko so ko ju Mose lo ko awa Yoruba a mo binu ara wa a mo tori ohun ta fe je a mo ba ohun ta fe jeje ọpọlọpọ Yoruba ro pe a n se film lori nkan ta n se awọn kan ni wọn tara wọn awọn kan láwọn ti ọmọ kankan àwọn ti wa ni àwọn ń wò àwa làwọn ń wò n ò wọlọ́run tó dá wa ọlọ́run ò lè dá wa fún ìyá jẹ tí wà làwọn ń rò wọn ò rò tọlọ́run tó dá wa tí àwọn ń fìyà jẹ bí wọ́n ṣe fìyà jẹ wọ́n ṣe ọlọ́run náà fìyà jẹ ọlọ́run ló dá wa òun ni ń tọ́ wa òun ni ń bọ́ wa òun ni tó ń sìn wa torí pé tá a bá jí sìn á ní wọ ọlọ́run jíjí tí mo jí yìí kò sí ohun tí ń jẹ fún mi a máa rin ọlọ́run sẹ́ àbí ẹ̀kọ́ ni yóò sì jẹ ọlọ́run mọ̀ ń jáde lọ léni mọ̀ jẹ́ ń jáde lé kú lọ́wọ́ ṣe security mi ọlọ́run yóò sì mọ̀ ṣe security wa òun ló sì dá wa a tún wá gbà ní security kábíyèsí ọlọ́run ọba tó láyé nínú gbàgbọ́ Yorùbá sí ọlọ́run yóò gbé Yorùbá délẹ̀ léyìn láìpẹ́ láì jìnnà ogun Fúlàní ajínigbé agbẹnipa rẹ́pì yóò parẹ́ lẹ Yorùbá pálápàá gbogbo ẹnikẹ́ni tó bá ní ogun Fúlàní ajínigbé yìí tí wọ́n sì ń jí wa gbé tí wọ́n ń pa wá tí tún sọ̀sọ̀kú sọ tínú rẹ̀ ń dùn tí ń sọ pé ẹ ṣé Fúlàní ọ̀pá wọn lẹ Haúsá ni ṣé wọn pa wọn lẹ Ibo ni àwọn orú àwọn yẹn bẹ́ẹ̀ wọ́n parẹ́ tìrìtì. Gbogbo ẹnikẹ́ni tọ́jú ọmọ Yorùbá tí ń pèrè ọmọ Yorùbá tọ́jú ọmọ tá à ń ṣe yóò dùn mọ́ ó tún ń bú wa ọlọ́ba tó láyé tó lọ́run yóò bá wa bù tìrìtì torí pé ọlọ́run ló lè bú yàn ẹnikẹ́ni ò lè bú yàn ọlọ́run ló lè yẹ̀yẹ́ yàn ẹ̀dá ò lè yẹ̀yẹ́ yàn ọlọ́mọ yẹ̀yẹ́ wa mo yẹ̀yẹ́ Yorùbá ọlọ́mọ jaranki Yorùbá inú àìní jaranki Yorùbá tọlọrun se fún wa Yorùbá ọmọ tọlọrun se fún mélòó lára mi lé àwọn alágbára ti ń bẹ ńlẹ Yorùbá alágbára yàpá ńlẹ Yorùbá tó ń pọ gidi gan tó jẹ àwọn alágbára gidi ṣùgbọn aláyàjura wa lọ tọlọrun bá fẹ jẹ kó mọ pa alágbára ni a wá gbé ọlẹ jáde ọlẹ wa mọ síbi alágbára lójú wa alágbára. Ọlẹ yóò mọ se bi alágbára lójú wọn tó ń pèrè lálágbára ìrònú máa mú wọ pé alágbára lèmi náà nà ṣùgbọ́n ọlẹ ló jí ẹ ọ yẹ kó gbà fọlẹ tó jí ẹ. Ẹjọ́ ẹjẹ́ ká mọ yìí. Wọ́n tó ń pèrè lálágbára ẹ̀ tọ́lé alágbára ni nínà ọ́ njẹ oniwọ dena emi o jiyan rẹ palagbara kọ ni alagbara ni ẹ ṣugbọn ẹ kọ gba fun ọlẹ to ta eji pẹlu gbogbo agbara to ni ẹ gbogbo agbara to lo ni patapata ọlẹ lo ji ẹ ngba to gun de to gun fẹ gbe ẹ lọ ọlẹ lo ji ẹ wọn yà tó gbà fọlẹ yẹn
ko gba fọlẹ yen pohun lo ni sababi e o tun wa nbinu ole o nbinu olohun ni e ke en ti ba de nbinu olohun ni dele le ri la la gbogbo to ba gba fọ olohun lori oro yoruba yo dele le ri ase ohun ti sele lori oro yoruba nsin ase olohun ni en ti o ba mo ko lo mo no gbe back loro yoruba gbogbo nǹkan tá à ń se ń sìn kọlá máa gbé sórí social media mọ́ ń sìn ẹ rí i pé ìrìn àjò tá à ń rìn ní nǹkan bí jàrún a lọ pẹ̀lú àwọn ọ̀gá mi wọ̀nyí ìdájọ́ lọ a fún yín ní díẹ̀ jẹ́ a fún yín ní ba ṣe dáàfin jẹ́ a fún yín ní ba ṣe ń wọnú gbó yẹn lọ a bà táwọn fúlàní ti gbà láwọn bàbá wa bẹ̀ ó lé ní mẹ́fà tá a jẹ́ kẹrin ṣùgbọ́n àwọn tá a mú bẹ̀ a fún yín jẹ́ àwọn tá a mú bẹ̀ ọlọ́run tó ní wa ó lè mí mi lọ́dọ̀ mọ̀ pé ọwọ́ wa dẹ̀. ọlọ́run tó ní mi ó lè mí mi lọ́dọ̀ mọ̀ pé inú gbó ta lọ ń jà àrùn yẹn o ipe o fúlàní mọ̀ pa wa bẹ̀. ṣùgbọ́n gbogbo ẹnu kọ́ láàmú fi sọ̀rọ̀ mọ́tò náà ń bá wí àwa náà wá ti gbọ́ ẹ rí i pé pàtàkì lọ gan àti fídíò pa ń lọ fídíò tẹ́lẹ̀ yẹn gan pàtàkì adéla tó jẹ́ kẹrí pé kọ́mọ́dàbẹ ni pé à ń fẹnu ṣe àfẹnu ṣe o tàbí pé bóyá wọ́n ti sinmi à sinmi o ó dìgbà tí yorùbá bá ti dé ẹ̀ dé ní báyìí tí yorùbá bá ní òmìnira tá a bá gbòmìnira tá a rí i pé àlàáfíà ti wà fáwọn bàbá wa àtàwọn àti wa àtàwọn ẹ̀gbọ́n wa àtàwọn àbúrò wa látòun sinmi. ẹni tí yorùbá mọ̀ ni ọmọ fúlàní à ń jẹ mọ́sà wọn létí etí lọ́wọ́ ni a ì jẹ́ direct láìpẹ́ láì jìnnà á jẹ́ dàrẹ́ á dẹ̀ délẹ̀ ìlérí gbogbo ẹ̀yin tẹ jẹ́ brọ́dà mi tẹ wà ń bí àtẹ̀yin tẹ jẹ́ mọ́ mi ẹ gùn lẹ́mi ẹ̀yin tẹ jẹ́ sísà mi á jọ délẹ̀ ìlérí ẹ̀yin tẹ jẹ́ bàbá mi ẹ̀ní parẹ́ sọ́nà bí ẹ̀yin bá jẹ́ bàbá wa tẹ dàgbà tẹ ti jí àgbàlagbà àwọn ọmọ tẹ bí wọn gbélé yorùbá dókè àgbà ohun táwa ń sá torí pàwọn ìkéré làwa fi ń sá àwa ọ̀dọ́ táwa ń sìn àwa la gbòmìnira fún yorùbá kìí ṣe pàwọn ọmọ wa kankan mọ o ẹgbàgbé pé àwọn ó ṣe é ti pa àgbè fọmọ nígbà tó yẹ pàwọn aládédé yẹn ra ẹgbọ́n lọ́wọ́ lóníka bọ́ síta sọlọ mọ sàṣẹ tì ní. ọlọrun ló ti wá síta kẹwẹ kí mi bọ ta náà kí ni mò ń fẹ́ tọ́lọ́hún fún mi kọ̀ẹ́kìrònú mi lọ ọbẹ̀ pẹ̀lú nǹkan tọ́lọ́hún ti fún mi kọ̀ẹ́kìrònú mi lọ ṣáìdì pé mo fẹ́ mọ wọnú gbókiri lọ fúlàní oríṣiríṣi ló ń kálukú ló ń sọ tiẹ̀ owó tí wọ́n náà dá tí wọ́n náà ṣe GoFundMe tí wọ́n náà dá fún gbòho tí wọ́n ṣe káàkiri táwọn pé wọn ti gbé 40 million fún ọlọ́run tó rí mi tó lẹ́ẹ̀mí mi mọ̀ pé mi gba 40 million kankan mi gba nǹkan lọ́wọ́ ẹnìkankan àwọn kan tó fún mi lówó nu wọn in 6.5 million àwọn tí mo sọ̀rọ̀ wọn jáde ẹnìkan náà fún mi lówó owó tí wọ́n dá tí wọ́n dá rẹpẹtẹ tó pọ̀ tó wà lọ́wọ́ mọ̀rin àárígbà gbogbo ẹni mo fi ń sọ àárígbà táwọn yẹn ń fọkàn sí pé ó ti gba 40 million ó ti gbà mí ò rí gbà madam mọ̀rin yẹn olóhùn ò rí gbà pé gofundme ò rìlísì owó fún wa èmi ò dẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀ torí pé owó yẹn kọ́ ni ọlọ́run fi ń gbé wa lọ bí ti ń gbé wa lọ gbogbo ìrìn àjò tá à ń rìn ń bí ojoojúmọ́ là ń dáná ń bí ọlọ́run ló dẹ̀ fún wa sí kálukú ń jẹ jíjẹ ẹnu mímu ọlọ́run ṣètò jíjẹ fún wa tàbá dẹ̀ ń lọ bí tá à ń lọ à ń dẹkun sọ́kọ̀ à ń domi sí adé tọ̀ à ń dira ogun jáde. ọ̀rẹ́ ẹ̀ ti jólẹ̀. ọlọ́run àti gbọ́ ṣùgbọ́n yíyọ ẹkùn wa ìjọba àpò ọlọ́run lọ́mọ́ yíyọ ẹkùn yẹn kì í ṣe tójó ṣùgbọ́n ká gbọ́dọ̀ sáwọn bàbá wa lẹ́nu torí pé gbogbo nǹkan tá à ń ṣe lóde òní yìí àwọn bàbá wa náà ti ṣetán wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ sókè gbogbo nǹkan tá à ń ṣe bí mo ti jókòó tí mo ń sọ̀rọ̀ lọ́wọ́ ní
ojo ini ile ti ni oni bote oni ni ojo kerinla osu keta ojo 2021 eh mo se joko ti mo nsoro wa bi ile odo mi iku baba yi alase keje orisa lo nsoro o wa pelu wa Jesus Tokyo oh ni risa ojaja Adeyeye Emi ita kabesi e ba se kabesi fun o nbe mi da wa to nsoro nbi kabesi mo mo ba ti won baba wa ujale baba dada baba ti soro soke ti pe oba ti oba support o tan se oni bastard ni be o mu ale yoruba ni be ni gbogbo awon baba wa ati baba wa ni la ro ni gbogbo won kakiri especially awon ba ogun state yen ti e dota ujale baba mi olugbo o soro o se video re ri o bele o ni must o bele mi bi keni olugbo nbe nbe ta nyanya o gba awon baba wa olukere o ni mo kakiri ene agbojo lo be ni o mo dota won tin so fun are Buhari pe ti o ba sora e ko mo je pe ogun eleyi o dabi ogun atijo to pe oba ni siwaju ogun gba na awon baba ti koleta awon baba ti koleta si Buhari pe ti oba tete gbegbese lori oro baba ni ti npa awon wa sere awon lewa ti kan ba nbe awon baba gbugbo awon kabesi wa patapata patapata ni mo so gbugbo awon kabesi wa patapata won ti so fun are pe ti oba tete gbegbese lori oro awon ofe Fulani apani kan lori ile ile Yoruba nbi mo to oba gbegbese lori e awon fun awon awon sigun emi mo so fun yin be ki la wa nberu fun ko si o ta lo so pa ni baba ali ali baba ali ali baba kon fun soko to won ko le sengo ojogun iba we are not going to have ojogun iba pata pata asiko ti wa yi ni yoruba gba ominira acha gani o ti ba kini kan be ni bo tin du ma oru ma oru e bi o pa ni je kini kan o sinu gbo kan awa na la wa nbe iberu olorun lasan ni olorun de re awa lomo re ko ni deru ba wa e mo ja beru o gbe o mo gbe fu afun kini e wa le fe gbe wa e npa wa awon family yi ti won pa wa ti won kidnap awon baba wa atawon anti wa ton se were yi gun mi mo bi to won o mo bi won wa Anyone, Ewani, Kafuani, Amnesty, Ori Bunini, Wakoi Boy, Kodisi, Samisa, Samisa, Samisa,
awati awa nbere o minira fa family wa pe to pa te npa wa te nse nyama yama e ti to awa la wa nderuba awa kan oro ko le we nsin bayi ni nsin o tun bere billions lowo joba Nigeria so wa di ba tan ba ko awon mo ti wa nbi ta wa lato jade ni enough is enough o ti to ge o to ge o to ge o ge mo kan on est Igbo Okawe. On ni la kai won si logbon ori ti won ba logbon ton loye ti won ni la kai won mo pe opolo mi ju ta won lo be ni agbagbara lo I'm not English man. I'm not fighting for English. I'm fighting my Yoruba because I'm a Yoruba. Yes. You want me to speak English in Yoruba land? English is not my language. Yes. To abroad since 2006. Wow. To do my business there. Are you the one you are following me to talk to my business partner in abroad? To my business partner by myself. Capitan, no. I can't speak English for this program. American president want to talk to me, I would speak with my language. Yes. Pitika Yoruba. Yeah, you know, baby. I don't need to speak English to get to get what I want from Nigerian government. Yes. I need to speak. I need to speak my language. Yes. You understand? Yes, yes. So, what is English? Nothing. Scam. Now, you are a professor. Yes. I don't need your money. Yes. I don't need anything from you. Yes. I'm further than school. Yes. So what do you want? What am I want from you? So you want to speak English for what? All my children. This is school. So what do you want to speak for what? All your English will learn about if you come to my gate. You will drop it. No, you drop it and make no, it. No, you will do my gate, man. English, you are speaking. Do you have a certificate for English? Do you have a certificate for English? I have a certificate for Yoruba. This is my certificate. This is my certificate. I'm with the Yoruba.
Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Ile Babawa, to Sunday go, la wabai. Oro let it go, lati enu Babawa. Igo, igo, isha igo, number one. Let it go, kwe kosi oye, kokan, ti wadove, jemo, jo, ye, igo, isha lo. Koiki Media bringing the world closer to your doorstep. Ema, Babawa, Kale. Yoruba Nation! No! Yoruba Nation! No! Yoruba Nation! No! Koiki Media bringing the world closer. Mama mi nje fe Yoruba Nation kini idi ti fe ki agba ominira ile wa idi ti e fi fe ka agba ominira ile wa Koiki Media bringing the world closer to your doorsteps. Ese goni fun eyin ti e n ba wa lo ese goni Koiki Media bringing the world closer to your doorstep. Yoruba Nation now. Bola won boda mi bi e ku se e ku to ku Ashe, thank you very much. Thank you for watching. Thank you for joining us live. Koiki Media bringing the world closer to your doorstep. Yoruba Nation now. Kin se sere sere mo. A o sere mo, a o seru mo.
ẹni tí ẹ̀ ń wo ìyàwó ni wọ́n ń jẹ́ Adé Sunday Igbòho ẹ ti rí lórí wọn Adé Sunday Igbòho ọkùn ilélẹ̀ látòkè délẹ̀ ọlọ́run kò tí ẹ nídìí kí n bí pé ṣe fa mọ́ Yorùbá nation mo mọ̀ pé yìí gangan ni basic pioneer àwa wà lókè ogun àwa dò pé ẹ̀yìnlẹ̀ dòkè ogun ẹkùnṣẹ́ ẹṣẹ́ gan-an àmì àmì ẹṣẹ́ gan-an.